ké hallelujah. Èní ni ọjọ́ kẹjọ nínú àwẹ̀ pípa ìrunú ọ̀tá. Ẹ jẹ́ ká kọrin báyìí. Bàbá ẹ ṣé, Jésù mi ò ẹ ṣé, fún oore rẹ lórí mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá mi ẹ ṣé, Kristi Jésù ẹ ṣé, fún oore rẹ ò láyé mi. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Ọlọ́run dìde wá ta ìjọ yìí jí. Olúwa ta ìjọ yìí jí. Ìjọ orí òkè náà ti ṣẹ́ ìyanu. Olúwa ta ìjọ yìí jí ní orúkọ Jésù. Ṣí ojú òye wa. Olúwa ṣí wa lójú òye, ṣí wa lójú inú ní orúkọ Jésù. Kó wa pẹ̀lú ìmọ̀ ìfẹ́ rẹ nínú gbogbo ọgbọ́n àti òye tẹ̀mí ní orúkọ Jésù. Olúwa sọ wá jí, Olúwa sọ wá jí, Olúwa ta wá lólobó ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọlọ́run dìde ró ìjọ yìí ní agbára láti dé ìpele tí a fi lè ṣàkóso ohun tẹ̀mí ní ilẹ̀ adúláwọ̀ yìí, tí a sì tún lè mú àṣẹ àlùfáà dúró ní orílẹ̀-èdè yìí ní orúkọ Jésù. Ayérayé wá ró wa lágbára. Olúwa ró wa lágbára. Olúwa gbé agbára wọ̀ wá ní orúkọ Jésù. Ró wa lágbára ayérayé. Olúwa ró ìjọ yìí lágbára. Ìjọ orí òkè náà ti ṣẹ́ ìyanu. Olúwa ró lágbára láti dé ìpele tí a kò fi máa ṣàkóso ilẹ̀ adúláwọ̀ nípa tẹ̀mí ní orúkọ Jésù, tí a ó sì tún lè máa mú àṣẹ Ọlọ́run ṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ní orúkọ Jésù. Olúwa ró ìjọ yìí lágbára, ró ìjọ yìí lágbára, ró wa lágbára ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọlọ́run gbé àwọn ọkùnrin akọni dìde, àwọn olùṣọ́ àgùntàn òtítọ́ àti àwọn alóore olótìtọ́. Olúwa gbé wọn dìde nínú ìjọ yìí. Olúwa gbé wọn dìde nínú ìjọ yìí. Olúwa gbé wọn dìde láti inú ìjọ yìí wá. Kí Olúwa gbé ikọ̀ ogun Ọlọ́run, ikọ̀ ogun Olúwa lágbára dìde. Àwọn tí yóò dúró ní àlàfo títí tí gbogbo àwọn ìlú ilẹ̀ adúláwọ̀ yóò fi di ìyìn ní orílẹ̀-èdè ayé ní orúkọ Jésù. Olúwa gbé àwọn akọni dìde, gbé àwọn akọni dìde nínú ìjọ yìí lórúkọ Jésù, lóbìnrin lọ́kùnrin. Olúwa gbé wọn dìde. Olúwa gbé wọn dìde ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọlọ́run dá ẹ̀mí rẹ sí wa lórí. Olúwa dá ẹ̀mí rẹ sí wa lórí. Jẹ́ kí ẹ̀mí rẹ sọ̀kalẹ̀ sí wa lórí, kí o sì mú gbogbo àbàwọ́n, àléébù, ẹ̀bi, àìpé, èérí àti àwọn òrìṣà kúrò ní orúkọ Jésù. Gbogbo àwọn nǹkan tí Ọlọ́run kò fẹ́, Olúwa fà wọ́n kúrò nínú ayé wa. Olúwa pa wọ́n rẹ́ kúrò nínú ayé wa. Olúwa dá ẹ̀mí rẹ sí wa lórí. Dá ẹ̀mí rẹ sí wa lórí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọlọ́run mú ọkàn òkúta kúrò nínú wa. Olúwa gbogbo òkúta tó dì sí àyà wa, Olúwa fọ́ dànù. Olúwa mú ọkàn òkúta kúrò nínú wa. Olúwa wá fún wa ní ọkàn bíi ti Ọlọ́run, ọkàn ẹ̀mí tútù. Olúwa gbé fún wa. Olúwa fi fún wa. Olúwa fi fún wa lórúkọ Jésù. Olúwa fi fún wa. Olúwa wó wa palẹ̀, kó wá tún wa mọ́. Wó wa palẹ̀, kó wá tún wa mọ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọlọ́run gbé wa lọ sí ibi ìsọdọ̀tun àti ìwẹ̀nùmọ́ rẹ ní orúkọ Jésù. Gbé wa lọ sí ibi ìsọdọ̀tun àti ìwẹ̀nùmọ́ rẹ. Olúwa sọ ayé wa dọ̀tun. Olúwa kọ ọkàn wa ní ìlà lórúkọ Jésù. Sọ wá dọ̀tun, kó wá wẹ̀ wá mọ́ Olúwa nínú ẹ̀jẹ̀ rẹ títí a ó fi di ohun èlò ọlọ́lá ní orúkọ Jésù. Olúwa ṣe wá ní ohun èlò ọlọ́lá. Ṣe wá ní ohun èlò ọlọ́lá ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Jẹ́ kí ohun ìparun bẹ àwọn jagunjagun Sátánì tí wọ́n dìde lòdì sí àyànmọ́ mi wò ní orúkọ Jésù. Mo ní gbogbo jagunjagun Sátánì, àwọn òjíṣẹ́ Sátánì tí wọ́n dìde lòdì sí àyànmọ́ mi. Ó yá, jẹ́ kí ohun ìparun látọ̀run wá. Ó yá, jẹ́ kó bẹ̀ wọ́n wò. Jẹ́ kó bẹ̀ wọ́n wò. Ohun ìparun bẹ̀ wọ́n wò. Ó yá, bẹ̀ wọ́n wò lórúkọ Jésù. Gbogbo jagunjagun òkùnkùn tí wọ́n ti yàn lòdì sí àyànmọ́ mi, tí wọ́n ti dìde lòdì sí àyànmọ́ mi. Ohun ìparun Ọlọ́run ó yá kọlù wọ́n. Ó yá, bẹ̀ wọ́n wò. Ó yá, kọlù wọ́n. Ó yá, bẹ̀ wọ́n wò ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Jésù Olúwa, nípa àánú rẹ sọ̀rọ̀ láti ọ̀run kẹta
wá lòdì sí gbogbo gbólóhùn òkùnkùn, gbólóhùn òdì tí wọ́n ti sọ lòdì sí ayé mi rí. Olúwa wá pa wọ́n rẹ́, Olúwa gbé wọn mì, Olúwa gbé wọn mì, gbé gbogbo gbólóhùn òkùnkùn mì lórúkọ Jésù. Ọlọ́run fọhùn látọ̀run wá, látọ̀run kẹta wá, gbogbo gbólóhùn òkùnkùn tí wọ́n ti sọ lòdì sí ayé mi nípa ìjà àgbélébùú. Ó yá ohùn Ọlọ́run yá gbé wọn mì, gbé wọn mì, gbé wọn mì, gbé wọn mì, pa wọ́n rẹ́, pa wọ́n rẹ́, pa wọ́n rẹ́, pa wọ́n rẹ́ lórúkọ Jésù. Ó yá sọ̀rọ̀ lòdì sí wọn. Ohùn Ọlọ́run alààyè sọ̀rọ̀ lòdì sí ohùn ọ̀tá mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ohun ìjà Sátánì tí èṣù àti àwọn òjíṣẹ́ rẹ̀ ṣètò lòdì sí mi, ó yá gbiná, ó yá gbiná kó jóderú, gbiná ní orúkọ Jésù, nípa àrá nípa iná, ó yá gbiná, ó yá gbiná, ó yá jóderú, jóderú lórúkọ Jésù, jóderú lórúkọ Jésù, ó yá gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù. Ohun èlò àwọn ọ̀tá mi, ohun èlò Sátánì, ohun èlò ìjà wọn, gbogbo ohun ìjà wọn tí wọ́n ti ṣe lòdì sí mi, ó yá dojú ìjà kọ wọ́n, dojú ìjà kọ wọ́n, dojú ìjà kọ ẹni tó ní ọ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Nípa àánú Ọlọ́run alààyè, Ọlọ́run Olódùmarè, ó yá jẹ́ kí ariwo ìṣẹ́gun láti ọ̀run wá, ó yá jẹ́ kó pa gbogbo ohun búburú wọn lórí ayé mi, gbogbo ohun tó lòdì sí mi láti àgọ́ àwọn ọ̀tá mi, ó yá ohun Ọlọ́run alààyè, ó yá ariwo ìṣẹ́gun látọ̀run wá, ó yá pa wọ́n run, pa gbogbo ohun òkùnkùn run, gbólóhùn àwọn àjẹ́, gbólóhùn àwọn òkùnkùn, ó yá ohun Ọlọ́run alààyè, ó yá pa wọ́n run, pa wọ́n run, pa wọ́n run, pa wọ́n run, pa wọ́n run lórúkọ Jésù, pa wọ́n run, pa wọ́n run ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Jẹ́ kí ohun Ọlọ́run nípa àánú rẹ̀ kó borí gbogbo ohun òkùnkùn tó ń sọ̀rọ̀ lòdì sí ìwàláàyè mi ní orúkọ Jésù. Ohun Ọlọ́run alààyè, Bíbélì wípé ohun Ọlọ́run fa igi kédárì ya. Nítorí náà mo gbàdúrà, jẹ́ kí ohun Ọlọ́run alààyè nípa àánú Ọlọ́run, ó yá kí ohun Ọlọ́run kó borí gbogbo ohun òkùnkùn tí ó ń sọ̀rọ̀ lòdì sí ìwàláàyè mi ní orúkọ Jésù. Ó yá borí wọn, ó yá borí wọn. Ohun Ọlọ́run alààyè, ó yá borí gbogbo gbólóhùn òkùnkùn tó ń sọ̀rọ̀ lòdì sí àyànmọ́ mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Bàbá Olúwa, jẹ́ kí ìwàláàyè rẹ nínú ayé mi pa gbogbo ìfarahàn búburú wọn lórúkọ Jésù. Gbogbo ìfarahàn búburú tí wọ́n yàn láti mú ìjákulẹ̀ bá àyànmọ́ mi, ó yá Olúwa jẹ́ kí ìwàláàyè rẹ jẹ́ kó pa wọ́n run, jẹ́ kó pa wọ́n run. Ìwàláàyè Ọlọ́run alààyè, ó yá pa gbogbo ìfarahàn búburú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Jẹ́ kí agbára Ọlọ́run farahàn lójú ogun ayé mi, agbára Ọlọ́run alààyè, ìwàláàyè Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, ó yá farahàn lójú ogun ayé mi, yóò sì borí gbogbo ọ̀tá olórí kankan. Olúwa borí wọn, Olúwa borí wọn, gbogbo ọ̀tá tó lóhùn onídẹ̀yìn, Olúwa borí wọn lórúkọ Jésù. Gbogbo ọ̀tá tó ti ṣèpinnu láti fayé mi ṣòfò, Olúwa fi wọ́n ṣòfò, Olúwa fi wọ́n ṣòfò, Olúwa fi wọ́n ṣòfò. Jẹ́ kí ìwàláàyè rẹ kó fi wọ́n ṣòfò, jẹ́ kí ìfarahàn rẹ kó kọlù wọ́n ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Arúgbó ọjọ́ ó yá tú ìjì líle jáde láti fẹ́ gbogbo ìfarahàn ibi dànù ní orúkọ Jésù. Ìjì líle Ọlọ́run alààyè, ó yá fẹ́ lu àgọ́ àwọn ọ̀tá mi, ó yá fẹ́ gbogbo ìfarahàn wọn dànù ní orúkọ Jésù. Arúgbó ọjọ́ tú ìjì líle jáde láti fẹ́ gbogbo ìfarahàn ibi tí wọ́n ṣètò lòdì sí àyànmọ́ mi, ó yá fẹ́ wọn dànù, ó yá fẹ́ wọn dànù, ó yá fẹ́ wọn dànù, fẹ́ wọn dànù, fẹ́ wọn dànù, fẹ́ wọn dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ ké hallelujah.